wọ́n ló ṣe zina ṣùgbọ́n kò mọ̀ pé zina ọ̀dà àfi lẹ́yìn ọdún kan àbá ẹ máa dínkù ẹ máa dínkù ẹ ń jáwé sóbì pọ̀ ẹ rákùtà lẹ́ni náà tó ṣe zina tó mọ̀ pé kò tí ó mọ̀ pé kò dà tá ni ẹ hàn pé gbogbo tí ọ̀dà gbogbo yẹn náà lọ́ mọ̀ pé kò dà torí bóyá ń gbà yẹn ọ̀ ń dásà pé ni tí fọ̀ tọ́ sí ní ń pè lára mu ṣe bá sọ bàrà sì lè gbà wọlé wípé ọ̀ọ́ká kún àràmù àmọ́ ọmọ aláràmù mo rò pé yé nísìnyí tí wọ́n ń sẹ̀sìn ó ti wá gbà pé tọ́ kò yẹ kéèyàn ó ṣe má torí délé ó ti dáràn náà ni ti dáràn ó ti ṣe zina náà ni torí ẹ̀ríkẹ́ zina yẹn àti débi páàsì kọ̀rọ̀rùn ó tẹ̀lé àwọn process tó pọ̀ ọ̀rọ̀ tó sọ fóbìnrin tó fi tàn jẹ tó náà fi gbà ewa dúró kọ̀rọ̀ kọ́ńdú tó gbà kó tó di pọ̀ wọnú di rẹ̀ sẹ́mi pé kò easy wàláhì ọlọ́run fẹ́ jíkẹ́ mọ̀ pé nǹkan yóò dà ní. àìjẹ́ bẹ́ẹ̀ kò bá kàn gbé àyè tó ti ṣe zina síta báyìí pé máa ṣe ń sùn. so ọwọ́ àṣẹ wa lọ́ọ́ mọ̀ pé kò dá irọ́ lásán àwọn obìnrin hòhò ni kọ́dà àwọn èyí tí ń fi wọ́n ti pè tí wọ́n ń fi pátá jáde hùn bí kọ́ ráwọn náà mú títì kọ́ àwọn náà pọ̀ gbọ́dọ̀ ti kọ́kọ́ negotiate àbí bẹ́ẹ̀ kọ́ ni ó dàbí ọmọ kan ni wọ́n mú láti ilẹ̀ lárúbáwá kan pé kó lọ kẹ́kọ̀ọ́ ní France wọ́n ní country yẹn ní agreement pẹ̀lú France wípé wọ́n mọ̀ kó àwọn ọmọ wa láti wá kẹ́kọ̀ọ́ láti senior secondary school kó ẹsẹ̀ dìgbà tí wọ́n bá dé university so ẹ mọ̀ pé nǹkan tá à ń rí inú fọ́tò ọ̀tọ̀ níta bá wá fojú gan ni ọ̀yàtọ̀ wọn ní ròyìn ọ̀tọ̀ àfojúbà immediately tí wọ́n sọ ní Charles de Gaulle airport ní Paris ó kàn rí àwọn obìnrin tí wọ́n ń rìn wájú ọmọ alárúbá tí ìríkúrí òsì ń lu tí wọ́n bá ń ó kàn rí àwọn obìnrin tí ń lọ what bí ìgbà tí pátá nìkan ni wọ́n wọ̀ ní sá ń wò wọ́n ní kò lè mú mọ́ra dáadáa ó sá súnmọ́ obìnrin kan ní bá ń fọ́ ráǹdì láti airport yẹn bí France ṣe jẹ́lu ọ̀daràn tóun bó ṣe jẹ́lu ọ̀daràn tóun àti airport ni wọ́n ti deport ọmọ yẹn padà sí country rẹ̀ torí pé ọ̀n fọwọ́ rà dín yẹn without agreement mo rò pé yé wa because tí agreement bá ti wà wọn ká kún léèfì so àwọn àṣebàjẹ́ nufa àwọn ìlú tí France colonize lásán wò wọ́n sí Nàìjíríà ká tó pé France capital níbi tí ìbàjẹ́ ti jẹ́ pé ibẹ̀ nìyá àti bàbá rẹ̀ wà wọ́n ní nítorí pé ọ̀n fọwọ́ ra díòǹdì láì jẹ́ pé láti sọ yé pọ̀ wípé fọwọ́ ra ìdí tí wọ́n fi gbé nu bàálù tó gbé wa lọ́dà padà sobó ló sọ wá fẹ́ sọ pé òun ṣe zina ọ̀mọ́ alára mú ń bọ́ ń bẹ̀ òun dàbí búrẹ́dì